Hi everyone, welcome to my channel. Akínyìn o bàbá, ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ bí ẹ ṣe jẹ́ fún àwọn tó ń wò yín o. Èmi ni Ajíbádé Fálọpẹ́ tí mo dẹ̀ jẹ́ ọba Olúfọ́n Ilé-Ifẹ̀ àkọ́bí Ọbàtálá. Ẹ jọ̀ọ́ ta ni òrìṣà Olúfọ́n jẹ́? Olúfọ́n àkọ́bí Ọbàtálá ni òun gangan lórìṣà. Jíbádé lórúkọ tèmi. Òrìṣà ní Olúfọ́n àkọ́bí Ọbàtálá àgbáyé ni o. Ibikíbi tó bá máa jẹ Olúfọ́n wọ́n máa ń jẹ́ káàkiri. Èsì sí ìlú yìí wọ́n lè jẹ́ èsì Olúfọ́n pé méjì ní ìlú yìí o, ṣùgbọ́n Olúfọ́n wà. Wọ́n gbọ́dọ̀ wá gbàṣẹ ní ọ̀dọ̀ Olúfọ́n. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé bàbá, ẹ jọ̀ọ́ ǹjẹ́ ẹ lè sọ ìtàn tó rọ̀ mọ́ òrìṣà yìí fún wa? Àkọ́bí Ọbàtálá ni òrìṣà ńlá ni. Àṣẹ òrìṣà ní Olúfọ́n Ọbàtálá ló bí. Yèmóbòrò bá ní ìyá rẹ̀. Wọ́n jọrọ̀ ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta jọrọ̀ látòdì ọ̀run ní nígbà adélé ayé tán ló di rúdurùdu. Ṣùgbọ́n ìgbò bínú lọ́dọ̀ bàbá rẹ̀ ó tẹ̀dó sí ilé Lúsàlà. Ilé Lúsàlà náà ń pe bẹ́ẹ̀ ibi ló jókòó sí. Nǹkan tó fi ń bọ Ọbàtálá kí wọ́n wí kó mọ̀ débẹ̀ nítorí ẹni bá ti wọ́n máa ń pè kan ní ọ̀ǹṣọ́ọ̀ṣì tó bá ti fi àgbo nìkan ra ó gbọ́dọ̀ wọnú ilé Ọbàtálá mọ́. Nígbà àgbo wá wò ọmọ Olúfọ́n ó wá ń fi àgbo yẹn ó fi kóra wọ́n wá lé ẹ gbọ́dọ̀ ọ̀ǹṣọ́ọ̀ṣì yẹn wà ń bí òrìṣà náà wà ń bẹ. Nígbà fi àgbo yẹn kanra ń bẹ ó bá bínú nígbà ìjẹ́ kó wọlé nítorí ẹni bá ti lè fi àgbo kanra ń bẹ ni tẹ́ máa fi bọ̀ ṣọ́ọ̀ṣì èyí lè wọnú ilé Ọbàtálá. Bó ti bínú nìyẹn bó ti wá tẹ̀dó sílé rẹ̀ ni ó tẹ̀dó sílé Lúsàlà. Bó ti jẹ́ nìyẹn ẹ wá sí nǹkan tẹ́ ń béèrè ẹni wọ́n máa rọ́ ọmọ bẹ́ẹ̀ yín o ẹni wá ya ọmọ ya o ẹni wá sí àríṣẹ́ ẹni lọ London gbọ́dọ̀ dé London pẹ̀lú àlàáfíà àti inú kan. Ìgbàgbọ́ rẹ ló máa mẹ́ lára dá tó bá lé wọ bẹ́ẹ̀. Nígbà nísìn ẹ̀ ń tẹ́ wá ìgbàgbọ́ ni o lẹ́bi wá o. Nígbà tó dé àlàáfíà náà ni tọmọ òrìṣà. Ẹ ṣeun bàbá. Ìyàgbọ́ àwa. A mọ̀ pé a ní òrìṣà Ògún tó jẹ́ òrìṣà irin. Bẹ́ẹ̀ la ṣe dé àwọn òrìṣà bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ jẹ́ lè sọ fún wa òrìṣà ọba Olúfọ́n yìí òrìṣà wo ni ó jẹ́? Òrìṣà ńlá ni àkọ́bí òrìṣà ńlá ni. Èpè méjì nílẹ̀fẹ̀. Bí ẹ ti máa ń ya eégún wọ́n lè ya ó lè bu yẹ̀pẹ̀ ó yà ó. Ṣùgbọ́n òrìṣà ẹ̀kan lọ́dún ẹ máa rí ní on 20 a máa ń ṣe ọ̀sán tó òrìṣà bá ti wọlé báyìí torí máa níbi kan a máa gbé kún bí àwọn bàbá rí àrí ní ó máa níbi kan tá máa ń gbé òrìṣà sí. A máa gbé débí 25 yẹn a máa gbé òrìṣà wọlé 26 a máa dínjọ́ 27 a máa tó nínú ìjọ ìlà máa sọ̀sán 28 a máa palédà 29 òru 30 ègbèlú tí àwọn lọ́balọ́ba àti ìjòyè gbogbo àgbáyé gbọ́dọ̀ wà bí tẹ́jọ́ yẹ̀ wá jẹ́ ègbèlú bí kábíyèsí o ọ̀ní ìsàbàrẹ́ o. Ẹ ṣeun, ẹ jọ̀ọ́ ẹ sọ fún wa ǹjẹ́ òrìṣà yìí bẹ́ẹ̀ ṣe sọ ṣé ẹ̀ẹ̀kan lọ́dún ni èèyàn lè bọ òrìṣà yìí ni àbí òrèkóòrè? Èsì gbẹ́ lè bọ nítorí ojú bẹ̀ tí wà ń bẹ̀. Ṣùgbọ́n ń gba àwọn oníjìbìtì aláǹpá nǹkan kan àwọn bàbá náà ká dágbọ́n sí o torí ọ̀yàn àgbọ́n tán. Ṣùgbọ́n ojúbọ rẹ̀ ó wà ń bẹ̀ dọ̀la àṣẹ bá fi bọ́ ó gbọ́dọ̀ kan lára torí orúkọ ẹ̀ náà la máa dá àtorúkọ ní bá wàá bọ òrìṣà yẹn.
orúkọ rẹ̀ tá bá ti dá àṣẹ òrìṣà orúkọ rẹ̀ a gbọ́dọ̀ dá a bá ti dá ó yá adébẹ̀ ibi ojúbọ ni ibẹ̀ la máa dóbi sí ìjì ń tọ̀ la máa fún níjì ó yá ìjì rẹ̀ rí o alálàró dẹ̀ ń pọ̀ tó òrìṣà òtítọ́ tó bá mú wáyé ló máa mú rọrùn ọmọ yẹn nígbà ìwà láwọ̀ jẹ́ ohun yín ni òun la máa fi ó dé gbọ́dọ̀ tọ́ lọ méjì ni ìjì obì ó ní ojoojúmọ́ ló bí rẹ̀ a gbọ́dọ̀ pa bí rẹ̀ sí lójúmọ́ àti pa sí láàárọ̀. ẹ ṣeun ẹjọ́ òrìṣà yìí ǹjẹ́ òrìṣà tí èèyàn lè ṣẹ́ fún ara ẹ̀ ni àbí kò ń ṣe òrìṣà tí èèyàn lè ṣẹ́. èsì nǹkan tó yàn lè ṣẹ́ wọ́n ṣe Ọbàtálá nínú gbogbo òrìṣà tán tí mi ti rí pé wọ́n ṣẹ́rí láyé èjúye mo gbòòrò bá lọ torí ìyàwó Ọbàtálá ni èmo gbòòrò bá mi ti rí níbi kankan torí yẹn bí mi ṣe ojú ọ̀nà tẹ̀ dàbí ojú ọ̀nà tó bá wí ìlúwo ń bọ̀ nígbà ní tó jọ ọkùnrin bẹ́ẹ̀ náà ni ojú ọ̀nà tẹ̀ ti jẹ́ ẹ̀dẹ̀ wo wọ́n wọ́ bẹ̀ a máa ń tóbi tí wọ́n ní ṣùgbọ́n ilé alẹ́ṣẹ́ ọmọ àfúnni lọ́mọ ni ó wí àkọ́bí Ọbàtálá wí èsì ọmọ tó fi máa bímọ ó ní òdìbò Olúfọ́n sí ilé ayé ó ní ó kù sọ́wọ́ Olúfọ́n ṣùgbọ́n Olúfọ́n máa fún ọ ní nǹkan tí Yèmó bá ti sọ á tún wí Yèmó mo tún dé o. ẹ ṣeun bàbá ẹ jọ̀ọ́ ǹjẹ́ ẹ lè sọ fún wa òrìṣà yìí ǹjẹ́ ó ní àwọn nǹkan tí wọ́n máa fi ń bọ́. àgbò la máa fi bọ́ àgbò funfun ọtí eku ẹja tọ́ba tó wá ní àgbò wọ́n ń pe kíní kan ní ẹyẹ ẹtù àtúnjẹ wọ́n ń gbà á ṣùgbọ́n táwọn máa bọ́ tán àgbò ni o àtẹ́ iyán obì eku ẹja aṣọ funfun ló ń lò òun àlà abẹ́rẹ́ fẹ́ẹ́ rí aṣọ funfun ọ̀nà inú ilé òrìṣà rẹ̀ kò sẹ́ni lè bá mi wọ bẹ̀ yẹn àfi tí má pé bá orò mi ẹnìkan ló tún lè wọ́ ó jẹ́ bá orò bẹ́ẹ̀ lẹ́mú bá mọ ẹmu tó bá yàwó tó bá ń bọ̀ ajá tó bá wọ̀ bí tó bá gàn gbogbogbò wọ́n gbọ́dọ̀ pa ajá yẹn gbọ́dọ̀ jáde